ọmọ Yorùbá ọmọ Yorùbá Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi. A kú àyájọ́ èdè abínibí. Yorùbá, èdè wa ni, àṣà wa ni, ìṣe wa ni kò gbọ́dọ̀ bàjẹ́. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ǹjẹ́ ìwọ ń sọ èdè Yorùbá bí? Ǹjẹ́ ìwọ ń ṣàmúlò èdè àti àṣà Yorùbá? Ẹ jẹ́ ká gbé e lárugẹ. Kò gbọ́dọ̀ bàjẹ́. Kò bàjẹ́ láyé Olúgbọ́n. Kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Kò bàjẹ́ láyé Ọ̀wọ́nàgọ́àga. Kò ní torí mi bàjẹ́. Kó má torí rẹ bàjẹ́. Èdè Yorùbá ò ní parun o. A kú àyájọ́ èdè abínibí.